nti a fe bara wa so ohun na ni bawo ni a se nkirun bawo ni a se le kirun gege bi anabi wa muhammad bo se nkirun en to ba fe kirun ko si tabi sugbon yo lati se kini a kokko daniyan sokan to ba ti daniyan a daniyan erun to fe ki a da si kini sokan to ba ti de lo si bi pun fe kirun on lati se kini on lati doju ko kaaba ni erun awon yen lo fe kini abu fe yen fila ni o doju ko kini kaaba tin se kibla an lati kirun len to ma duo ni ta ba fe kirun a duo kirun ni en ti o ba lagbara lati duo yo joko kirun en ti o ba lagbara lati joko kirun yo kirun len to se kini to fi egbe lele a wa bere sini kirun bawo la se ma bere sini kirun a bere sini kirun pelu be ka se takbiratul ihram a so ba wi pe allahu akbar ta ba ti so be lan ta n so be yi a je ki oju wa ma wo kini ibi ti a fe ma fi ori kan le si ibe la ma wo a de gbe owo wa mejeji a gbe soke pelu bi a se n se allahu akbar ni la ma gbe owo lo soke be tabi before e tabi after e ni a ma gbe owo yen soke a wa je ki owo wa yi ko wa ni bi eti wa ebi eji ka wa mejeji tabi eti wa mejeji ta ba ti gbe soke ton ta ti se allahu akbar ton ba yen a wa gbe owo yen owo otun a gbe sori tosi a wa gbe mejeji si ori igbaya wa eleyi atokunrin atobirin bakan na ni fun awon mejeji ni bi ta so leyin na a wa se adua kan ta n pe ni duaul istiftah a se pẹ̀lú àwọn àdúrà tó ṣe pé ní àmúnú ẹ̀ nínú tó ṣe pé ní ó wá láti dùà nẹ́bí wa muhammad kẹlẹ́ àwọn àwọn ọkùnrin ọba nínú ẹ̀ ní kí ni àṣọ gbólóhùn pé subhanaka allahumma wa bihamdik wa tabaraka ismuk wa ta'ala jadduk wa la ilaha ghayruk so àdúrà yìí ni à ń pè ní duaul istiftah à ṣe tá a bá ti ṣe àdúrà yìí tán a wá ṣe a'udhu billahi minash shaitani rajim a dẹ̀ ṣe bismillahi rahmani rahim a wá bẹ̀rẹ̀ sí ní ka suratul fatiha so suratul fatiha yi a ka ni pipe ni gbogbo erun wakaraka ta ba fe kini a ka suratul fatiha ni pipe ni so a se ni sunna pe ta ba ka fatiha tan ka ka sura mi leyin e ta ba ka kini ta ba ka fatiha tan ta ba ti wa ka fatiha ta ba ti wa ka fatiha tan ati sura ta fe ka leyin a dake jeje die leyin na a tu wa gbe owo wa soke a se a gbe owo wa soke si bi eti kini si bi ejika wa mejeji tabi bi eti wa mejeji a se allahu akbar ta ba ti se allahu akbar ton a wa se kini a wa fori a se a ruku ruku a ba ma ruku a je ki owo wa mejeji ko wa ni orikun wa mejeji a je ko wa ni orikun wa mejeji daada a je ko duro sibe daada a je ki awon omo ni ka owo wa yen ko ka fun ni space gege bi igba te pa fo afowo di orikun wa afowo di mu a di mu daada so a na eyin wa na níbi ìrùkú yẹn a na ẹ̀yìn wa a jẹ́ kẹ́yìn wa kó nà tó bá nà àwa yẹ kí orí wa àti ẹ̀yìn wa kí ó wà ní déédé kó wà ní déédé a dẹ̀ jẹ́ kí elbow wa kó jìnà kó a gbé jìnà sí kí ni ẹ̀gbẹ̀gbẹ̀ wa a ní lẹ elbow wa mọ́ ikùn a fún ní space a jẹ́ kó jìnà sí so bá ṣe máa ṣe ìrùkú lélẹ̀ àwa farabalẹ̀ níbi ìrùkú yẹn dáadáa a sọ gbólóhùn subhana rabbiyal azim a so gbolohun yi ito fun lelaju ni pe keyan so ni emeta tabi jube lo so a de tu fe a le wi mi na to tu yato si subhana rabbiyal azim ya le wi nkan mi ninu awon askar ti a se lofin to wa nu sunna to ye pe ni iyan ma nse lori roku ta ba ti roku tan bayi a wa ta ba ti pari le a wa se kini a gbe ori dide ni bi roku lasiko ta ba n gbe ori dide ni bi roku yen ta n lo si oke a so gbolohun sami allahu liman hamida so gbolohun a so imam la je ni a ba n darun kini a so ta ba ti wa gbori ta ba ti gbori dide ni biroku ta ti duro deede a mu owo wa mejeji na a tun gbe soke si bi ejika wa mejeji tabi ni bi eti wa mejeji a se kini a gbe sibe a gbe sibe a wa so leni ti n se kini a duro deede ta ba ti duro deede ni berokun a duro daada titititi gbogbo ara wa egungun ara wa ma fi se kini to ma fi joko pada si aye to wa leyin na a wa si fuwa gbe owo wa si igbaya wa pada owo otun sori to si sa a gbe sori igbaya wa so lori iduro ta duro yi nigba ta roku tan yi a so gbolohun rabbana walakal hamd o ba je imam ni wa ni abi a n darun kini a ba duro ni
ẹ̀yìn mọ́ọ̀mù ni. Lẹ́yìn eléyìí a wá ṣe kí ni a sujud lẹ́ni tó ń ṣe Allahu Akbar bákan náà a sujud a gbé orikun wa la ma kọ́kọ́ gbé sílẹ̀ ká tó gbé ọwọ́ sílẹ̀ tó bá rọrùn fún wa bẹ́ẹ̀ bọ̀ tí ò bá rọrùn a lè kọ́kọ́ gbé ọwọ́ síwájú orikun ẹsẹ̀ méjèèjì. So ta bá ti wá sujud ta gbórí lélẹ̀ ta sujud a gbé a relax lórí àtẹ́lẹ̀ ọwọ́ wa méjèèjì a tẹ sílẹ̀ pẹlẹsẹ a gbé ọwọ́ àtẹ́lẹ̀ ọwọ́ wa méjèèjì a gbé sílẹ̀ ta bá gbé sílẹ̀ a make sure pé àwọn ọmọ níka wa a jẹ́ kó dojú kọ kíblà a lẹ̀pọ̀ a wá ṣe kí ni a jẹ́ kó kọ dojú sí kíblà a mú ayẹyẹ kọ́ wọ́ yẹn kó wà níbi etí èjìká wa méjèèjì tàbí nígbà míì kó wà níbi etí wa méjèèjì so a gbé apá wa a jẹ́ kápá wa ṣe kí ni kó kúrò lórí ilẹ̀ ńlẹ̀ a rèzẹ̀ kúrò lórí ilẹ̀ ńlẹ̀ a lè jẹ́ kí imú wa àti ojú wa kó kan ilẹ̀ ńlẹ̀ dáadáa a jẹ́ kí ó kan ilẹ̀ ńlẹ̀ orikun wa náà orikun wa méjèèjì náà a jẹ́ kó wà ńlẹ̀ ńlẹ̀ àti àwọn ìka ẹsẹ̀ wa méjèèjì a gbé dúó a jẹ́ kó wà nílẹ̀ ńlẹ̀ a jẹ́ kó dojú kọ àwọn ọmọ níka ẹsẹ̀ wa yẹn a jẹ́ kó dojú kọ kíblà a dẹ̀ jẹ́ kí kókósẹ̀ wa ibi ẹ̀yìn ẹsẹ̀ gìgírísẹ̀ wa a jẹ́ kó dúó dáadáa a jẹ́ kó súnmọ́ra wọn níwọ̀nba so ta bá ti wá forí kanlẹ̀ yẹn ta wà ní sujud yẹn a make sure pé àwọn oríkìríkì ara tó yẹ kó wà ńlẹ̀ ńlẹ̀ gbogbo ẹ̀ ló ṣe kí ni ló wà ńlẹ̀ ńlẹ̀ àwọn oríkìríkì ara wo ni àwọn náà ni iwájú orí wa àti imú méjèèjì ó gbọ́dọ̀ kanlẹ̀ ńlẹ̀ ọwọ́ wa méjèèjì náà ó gbọ́dọ̀ wà ńlẹ̀ ńlẹ̀ orikun ẹsẹ̀ wa méjèèjì ó gbọ́dọ̀ wà ńlẹ̀ ńlẹ̀ àti àwọn etí ẹsẹ̀ wa àwọn ọmọ níka ẹsẹ̀ wa méjèèjì ó gbọ́dọ̀ ṣe kí ni méjèèjì ó gbọ́dọ̀ wà ní ilẹ̀ ńlẹ̀ ta bá ti wá sujud ta wí ta sujud dáadáa a sọ gbólóhùn subhana rabbiyal a'la so èyí tó fi ń lọ́lá jù níbi ká sọ lẹ́ẹ̀mẹ́ta tàbí jù bẹ́ẹ̀ lọ a dẹ̀ fẹ́ ká tún sọ àwọn míì nínú àwọn àsíkárì tó ṣe pé ní èèyàn ń sọ lórí sujud tó wá nínú sunnah téèyàn bá sọ so a dẹ̀ tún fẹ́ bákan náà pé ká yẹ́ kádùá pọ̀ lórí sujud torí pé kí ni àkókò ààyè tó ṣe pé ní àdúà máa ń sábà ti ṣe kí ni gbà ni so ta bá ti parí sujud yìí a gbé orí wa sókè lẹ́ni tí ń ṣe allahu akbar so abati awa joko lẹni to ma joko to ma fi ara balẹ̀ joko dada so titi gbogbo awọn egungun ara wa ma fi pada sibi to wa to ma du dada a na ẹsẹ wa tosin ohun la ma tẹ pẹlẹsẹ a joko le iyẹn ẹsẹ wa tosin la ma joko le so ẹsẹ tọtun tiẹ a ma na soke a jẹ ki awọn ọmọ nika ẹ ko ṣe kini ko dojuko kibla so a wa gbe ọwọ wa mejeji a gbe si orí itan wa àti orikun wa méjèèjì ọwọ́ ọ̀tún sórí itan ọ̀tún àti orikun ọ̀sùn ọwọ́ òsìn sórí itan ọ̀sìn àti ti orikun tòsìn agbèlè lórí bẹ́ẹ̀ ìjókòó ta jókòó yìí ń ta máa wí lórí ìjókòó ta ara jókòó yìí òun náà ni gbólóhùn rọ́bìrì fírílí tàbí ká sọ pé rọ́bìrì fírílí wàhámní wàdíní wàrúsókúní wàáfíní wàjúbórúni àbí ká sọ ìtọ́ yàtọ̀ sí àwọn ta wí wọ̀nyí nínú àwọn àdúrà tó yẹ pé ni ó wá pé ànábì máa ń ṣe láàrin ìjókòó lórí ìjókòó tó wà láàrin ìforíkanlẹ̀ méjèèjì so a ti ṣèforíkanlẹ̀ kan a wá jókòó so lẹ́yìn eléyìí a tún ṣe allahu akbar a wá ṣe ìforíkanlẹ̀ ẹlẹ́ẹ̀kejì so a tún foríkanlẹ̀ so a gbé ta gbogbo ta ní ká ṣe lórí ibi ìforíkanlẹ̀ ta lákọ̀ọ́kọ́ pé gbogbo àwọn nǹkan tó gbọ́dọ̀ kanlẹ̀ a ṣe bẹ́ẹ̀ náà níbi ìforíkanlẹ̀ ẹlẹ́ẹ̀kejì ta bá ti wá foríkanlẹ̀ ẹlẹ́ẹ̀kejì tabati foríkanlẹ̀ ẹlẹ́ẹ̀kejì náà a ṣe gbogbo ta ṣe níbi ìforíkanlẹ̀ alákọ̀ọ́kọ́ a ṣe bẹ́ẹ̀ tabati wá gbé orí dìde níbi ìforíkanlẹ̀ ẹlẹ́ẹ̀kejì ta fẹ́ dìde lọ síbi pé a fẹ́ lọ bẹ̀rẹ̀ sí ní kírun a fẹ́ bẹ̀rẹ̀ ráka ẹlẹ́ẹ̀kejì a ṣe kí ni a ṣe gbólóhùn allahu akbar so lẹ́ẹ̀kọ̀ọ̀kan ngbà míì kíyàn tó dìde lọ síbi pó fẹ́ bẹ̀rẹ̀ sí ní kí ráka ẹlẹ́ẹ̀kejì yẹn ó lè rárá jókòó ní jókòó tó fúyẹ́ láàrin yẹn gẹ́gẹ́ bí ìjókòó tó jókòó láàrin ìforíkanlẹ̀ méjèèjì yẹn so ìjókòó yìí ló ń pè ní ìjókòó ìsinmi so téèyàn bá dẹ̀ fílẹ̀ kò sí láì fi ń bẹ̀ torí òun tiẹ̀ kò ní síkiri kankan kò dẹ̀ ládùá kankan téèyàn máa ṣe ń bẹ̀ tó bá wúyàn ṣùgbọ́n tí ò bá wúyàn èèyàn lè ṣe kí ni èèyàn dìde láti bi sujud yẹn kó máa lọ síbi ráka ẹlẹ́ẹ̀kejì ni so tó bá ti dìde lọ síbi ráka ẹlẹ́ẹ̀kejì a gbé ara lé a rest lé orí orikun ẹ̀ méjèèjì tó bá rọrùn fún bẹ́ẹ̀ ṣùgbọ́n tó bá le láti ṣe ó lè relax lórí ilẹ̀ ńlẹ̀ náà so
a de se gege bu se ti lori raka keji a se lori raka keji bu se lori raka lakoko bo se kiraka lakoko na lo se ma kiraka lakeji iya to kon wa nbe na ni pe kini koni ka dua ul istiftah to ka ni bi raka lakoko yen koni ka to ba ti wa pari raka elekeji a joko ijoko pon fe se tashahud on fe se ataya to ba ti joko ijoko tashahud a joko bo se ba se ni ko joko ni bi laarin iforikan le mejeji to ma ba se so pe ko joko yen ko ma tese osisile le a joko le a wa noti otun ba se ni ko joko yen na lo se ma se kini lo se ma joko gege bo ijoko laarin iforikan le mejeji na lo se ma joko ijoko ataya ti alakoko a gbe owo e totun a gbe sori itan e atori kun e totun so a je ki elbow e ko wa lori igbeyin elbow e ko wa lori itan e ori e lo ma je ko wa ko ni gbe jina si a wa nbe so bakan na owo osin e na a gbe sori itan tosin ati orikun tosin so a gbe sori a na gbeleji a te owo e si ori e so totun ti e owo otun to gbe sori itan ati orikun totun a di owo yen a di to ba di owo yen so a je ki owo to fin owo labe ati atanpaku a je ki owo to gunju ika to gunju ati atanpaku o ma gbe won sori ara won to ba di owo e a gbe so yan tabi ko je ki o form bi pe o form saku atanpaku atanpaku ati owo to gunju won lo yen a je ki wo ara form bi saku so owo to owo ilabe to ma fi owo ilabe o ma fi owo ilabe a fi toka si si kibla bayi leni tin toka si je kan susu olohun ba lo ma fi toka si kibla a bi en te fi toka si kibla ni to toka si pe kini ikan susu ni olohun ba leyin ile lo ma bere si ni ka tashahud ni ori ijoko yi ni joko alakoko ti tashahud so to ba ti se tashahud tan a wa se kini tashahud ati ataya so to ba ti se tan so a dide lo si bi raka eleketa to ba je pe irun to nki yen irun lopo meta ni abi ero lopo merin a gbe owo esoke na a gbe lo si bi ijika emejeji tabi ete ti abi eti e bi egbe eti emejeji le tin so gbolohun Allahu akbar so o ma gbe so gbolohun Allahu akbar so a de gbe mejeji na owo mejeji a gbe si ori aya gege ba ti salaye la kokko pe to ba ti se Allahu akbar to owo mi ejin a gbe totun sori tosi a wa gbe si aya a de ka suratul fatiha nikan fatiha nikan lo ma ka ni bi raka eleketa to ba de ka ni bi to ba ka ni bi raka eleketa ati raka elekerin ti zuri to ba se alekun lori fatiha lekokan ko si n to buru nbe to ba ti wa ki raka eleketa tan a dide lo si bi raka elekerin gege bo se dide lo si bi raka elekeji ni ta kokko salaye so to ba ti wa ki tan ba yen to a wa joko tashawudu last one to je ti elekeji a se gbogbo n to se nibi tashawudu alakoko na lo ma se yeto to kan wa nbe ni pe ijoko yen ma yato nibi ijoko ti tashawudu elekeji a te ese osin ohun lo ma te a wa je ko yo nibi egbe ti otun ni bi egbe otun ese osin ti ma jade so a yo jade ni bi egbe otun so a wa je ki ese totun ko se kini ko duo to ba ti duo a wa je ko je pe ese otun yen o gbele ori ile to ba ti joko ijoko ti tashahudu geyin bayi a wa se tashahud a de se asalatu fun anabi muhammad ikela ti lelon ko ma ba a tu wa se kini a wa so pelu olohun ba ni bi awon kan merin gbolohun to ma so ohun naa ni awon nkan merin to fe waso nbe ohun a so bayi wipe allahumma inni a'udhu bika min adhabi jahannam wa min adhabi alqabr wa min fitnati almahya wal mamat wa min sharri fitnati almasihi dajjal to ba ti so gbolohun itan a wa sadua fun re pelu gbogun to ba fe to ba han si pe o fe to ma se lanfani laye ati ni alkiyama to ba ti se le itan a salamu si egbe otun a so gbolohun assalamu alaikum wa rahmatullah a yi so tun titi ti ma fe ri gbogbo pare ke egbe otun e bayi bakan na a tu salamu se egbe osin na a so assalamu alaikum wa rahmatullah a se be na si egbe osin bayi ni irun e se kini o ti pari olohun ba lo ni mo julo.